Pẹ̀lú wọn. Àkọ́kọ́, ìyẹn jẹ́ kéfèrí. Kò túmọ̀ pé a ní batajà. Kò túmọ̀ pé a ní barajà. Ọlọ́run ní láàyè ní hákùmọ̀lọ́. Àlélédìí náà lámì yóò kọ́ ti lóòkùn fìdí. Wọ́n lámì yóò kúrì jókòó mí dìyàrìkùn. Àǹtabarúhùn. Wà tó kí sètò iléhìm. Iná lọ́ha yóò híbò lè mọ́kí sètì. Bó ti jẹ́ kéfèrí tó. Ọlọ́run ní lọ́ha láàyè ní hákùn. Àlélédìí náà lámì yóò kọ́ ti lóòkùn fìdí. Èmi Ọlọ́run mi ò kọ́ fún yín o. Fún kéfèrí tí ọba bá yí jà. Wọ́n lámì yóò kúrì jókòó mí dìyàrìkùn. Tí ó sì léyìn jáde nínú léyìn. Tí ó léyìn lóyìn. Àǹtabarúhùn. Èmi Ọlọ́run ò kọ́ fún yín kí ẹ ṣe dáadáa sí wọn o. Èèyàn jẹ́ kéfèrí, kò túmọ̀ pé ò ní ṣe dáadáa sí o. Èèyàn ṣe dáadáa pẹ̀lú kéfèrí ni. Kódà dáadáa tó ọba ṣe nígbà míì, ó lè ṣe sábàbí Jóbi Bàtìlámù. Wà tó kí sì tó ilé yìí, tọ́rọ bá dà yín papọ̀ ẹ ṣe déédé o. Má jẹ owó rẹ̀ tọ́rọ bá dà yín papọ̀ o. Má lu ń jìbì tọ́rọ bá dà yín papọ̀ o. Má débi ìyàwó rẹ̀ torí kọ́ jẹ́ kéfèrí o. Má sì ọmọ ẹni tó kọ́ jẹ́ kéfèrí o. Torí pé láàyè ní hákùmọ̀lọ́. Àní lè ní lámì kọ́ ti lókun fìdí. Wà lámì yóò kúrì yóò kún mí án tàbàrúhùn ẹ ṣe dáadáa sí wọn. Wà tó kí sì tó iléyìí ẹ ṣe déédé pẹ̀lú wọn. Iná lọ́ha yóò híbò lè mọ́kí sì tì. Ọlọ́run fẹ́ràn àwọn tí ṣe déédé ìwà sàlámù rí o. Pẹ̀lú kẹfẹ́rí ìwà táwù pẹ̀lú wọn dáadáa nù. Ẹ wo inú dáadáa tí mò ń kalẹ̀ yìí. Tí a bá rí kẹfẹ́rí tó mọ́ṣẹ́ dáadáa. A bá rí kẹfẹ́rí tó mọ́ nǹkan owó dáadáa. A bá rí kẹfẹ́rí tó mọ́ títàrírà abatajà. Abarajà. A jọ da owó papọ̀. A jọ daṣẹ́ papọ̀. A gbéṣẹ́ fún yóò bá wa ṣiṣẹ́. Pẹ̀lú àyà tí mo ké yìí, ara dáadáa tẹ́ ṣe fún wọn ni. Kí wọ́n á mẹ́rin wá fún yín nínú sunnah nabi wa muhammad sallallahu alayhi wa sallam. Ọdún tí wọ́n lé ànábì jáde ní Makka tí ń sá lọ sí Madina. Ànábì ọ̀mànà Madina. Arákùnrin kan bẹ tí wọ́n ń pè ní Abdullah ibn Urayqi. Kẹfẹ́rí lọkùnrin yìí jọ yìí. Ànábì pé Abdullah wa mo fẹ́ lọ Madina. Ó sì gbà mọ́nà kó ní rojọ́ mi kí. Yín wàá fún ọ lówó tó fi mú mi dọ́nà Madina. Owó àlọ́ àtàbọ̀ yín san. Abdullah ibn Urayqi. Ó sì lídìí ànábì. Ànábì sanwó ìyá rẹ̀ fún. Kẹfẹ́rí ni jọ́nà. Abdullah ibn Urayqi kẹfẹ́rí ni. Ọ̀rọ̀ dùn wọn àtànábì papọ̀. Ànábì fún lówó sẹ́ rẹ̀. Tó bí ó ti lè wò kéèyàn jẹ́ kẹfẹ́rí tó tí nǹkan bá dà yín papọ̀ ẹ jọ sí ẹjọ yanjú ẹ o. Ó sì lídìí ànábì dé Madina. Ànábì náà dé Madina. Ànábì náà ṣe dáadáa sí. Èyí ní túmọ̀ pé a máa ní tí ó máa dà wá papọ̀ pẹ̀lú kẹfẹ́rí. A máa bá kẹfẹ́rí rajà. A sì máa bá kẹfẹ́rí ta ọjà. A sì máa dáadáa bá Madina ara wa. Èyí ń jọrọ àkọ́kọ́. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tá a ṣe fún kẹfẹ́rí. Òun ni pé kẹfẹ́rí bó ti lè ò kọ́jẹ́ kẹfẹ́rí tó. Kẹfẹ́rí alùpùpù ni. Kẹfẹ́rí pọ́nbélé ni. Kẹfẹ́rí mùtẹ́dù ni tá a kàkà lẹ́lẹ́ẹ̀kan. Ẹ wo. A jọ máa ní agreement láàrin ara wa. Kí ni ìtumọ̀ agreement? Wo. Èmi ò ṣe báyìí, wo ṣe báyìí, jẹ́ àkọọ́lẹ̀. Èmi ìrẹ́jọ ṣe báyìí, jẹ́ àkọọ́lẹ̀. Èmi ìrẹ́jọ ṣe báyìí, jẹ́ àkọọ́lẹ̀. Ọ̀rọ̀ pé ó jẹ́ kẹfẹ́rí, èmi jẹ́ mùsùlùmí. Kọ̀ wá sí ti ọ̀pọ̀ àpapọ̀ kò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Tá a bá ti rí mọ́sálàhà tá a rí dáadáa tí ó ṣàǹfààní fún ìsìláàmù nínú kájọ da nǹkan papọ̀ ká dẹ̀ ṣàgírímẹ́ǹtì lórí ẹ̀. Á jọ ṣe o lápèjúwe a jọ ń bẹ ládùúgbò. Kírísítẹ́nì lòun, ìmáàmù ni, pásítọ̀ lòun, ìmáàmù ni wọ. Ẹ jọ wá ń bẹ ládùúgbò. Ẹ wá fẹ́ ṣètò bólé ò tí ní máa wọ àdúgbò. Á jọ jòkó ni o. Á jọ wá ṣàlàyé pé tọ̀ á máa dá 50,000 lówó oṣù. Tá a bá ń dá 50,000 lágbájọ́ máa kó lọ́wọ́. Làkátì yóò gbọ́ lóde, lóòrọ̀ máa sanwó fọ́ lóde, kinní kan máa. Ẹ jọ yanjú gbogbo ẹ̀ tádùúgbò lálàáfíà. Ọ̀ wá ní pé ah kírísítẹ́nì ni, ah kẹfẹ́rí ni, èmi ò lè dáná dáná tó papọ̀, èmi ò lè ṣe gbé, èmi ò lè sanwó. Ṣé ẹ gbàgbé ni ẹ̀rí wà fún yín lọ́dọ̀ nábì wa Muhammad sallallahu níjọ sódì òwò débi yá. Ká nábì fẹ́ wọ Mọ́kà, kí wọ́n ní ká nábì máa wọ Mọ́kà. Ànábì ṣe àgírímẹ́ǹtì pẹ̀lú àwọn kẹfẹ́rí. Kẹfẹ́rí gbé báyìí láfẹ́ wọn kọ́lẹ̀, ànábì gbé báyìí láfẹ́ wọn kọ́lẹ̀, wọ́n dẹ̀ ṣe àgírímẹ́ǹtì láàárọ̀ wọn. Ànábì òkú mùsùlùmí jagun kọ̀ fẹ́ mí wọn sọ̀fọ̀. Ànábì ọ̀dà wa lálẹ̀. Wọ́n jọ ṣe àgírímẹ́ǹtì láàárín ara wọn. Wọ́n dẹ̀ jọ panupọ̀ lórí ní tí ó bí àlàáfíà fẹ́ gẹ kínní, tí ó bí àlàáfíà fún ẹgbẹ́ kejì. Gbogbo ohun tí ó bá bí àlàáfíà nílùú, mùsùlùmí àti kẹfẹ́rí ọ̀yọ́ jókòó, wọ́n jọ ṣe kínní. Wọ́n jọ sọ ni, wọ́n jọ sọ ni. Ìsìn gbọ́ wálé mi ò lè bá kẹfẹ́rí jókòó. Kírísítẹ́nì ni mi ò lè jọ ṣe papọ̀ rárá o. Ọjọ́ ànábì ò ṣiṣẹ́ súnà o. Súnà ni tí ó bá bí àlàáfíà, tí ó sì ní ipa ẹ̀sìn lá, ká jọ jókòó, ká jọ nago ṣe ìtì ẹ̀ láàárín ara wa. Bí ẹ tún fún ọlẹ́rìí kan sí.
Ya ba ndu wa Muhammad sallallahu alaihi wasallam. Pa wa Madina ta na du wa Madina. Awon Yahudi be Madina. Annabi kwa awon Yahudi joko ni. Won agba Islam Yahudi won na won se. Annabi si ki won joko to. Madina ta jo wa yi ni ta jo gbe ni. Eto la jo se ta la jo bi joba ni Madina. Won la jo se to. Ugo njo ti e wa fe ba Yahudi ja. Muslimi obi ja re tori pelu kana la jo gbe. Njo wa ma fe ba Muslimi ja. Yahudi obi ja re tori pelu kana la jo gbe. A jo ma gbe lu a ma bi jara wa. A jo ma da bubu Madina ti ogun fi ni ja Madina. A jo ma se ogun fi ni ja Madina. To ogun fi ni ja Madina a jo ma se be ni. Won ti agreement. Won ko agreement ile. Annabi o betray. Awon Yahudi lo betray. Iwo Muslimi na to ba la agreement pelu ke media o go lo betray o. Iya ko go lo to ore wa o. Wal ladina hum li amanatihim wa adihim rauna lahu yo. Mu'mini gidi. To ba fun yan la mana yo mojuto, ba fun la mana yo mojuto. To ba de sadeun pelu yan yo mo so adehun yen ara esi wa ni. Oro ko je Christian, o je kibe yo je ba ko jawo. Te ba ti jo lag e jo agreement bi nkan ti da. Te ba jo agree bi o ti da tan e wa jo si to be ti mujuta agreement ta la bi o bi se kini ti o fi joba o je kife ri o debe o o ja bo gi bo pe o debe o o di meji ti mo so eleketa eni to ba je ni to si dada si olu kife ri o si dada si pada ni o si dada si pada ni o si dada si pada ni e ya je kife ri o ma re lo suku oni ha omo nebo mi ni lo ba park lo ba gbe ni moto pe no omo imam lo nko ja lo mo gboro gbe ni moto kin gbe debi to lo now o si gbo omo ede suku o ja ji suku yo tun mo lo tun ni wan bi bayi sadi akoye omo imam o tun fun lowo pe wo fi rabi seat omo ede le o so fun o fi a pastor nbe ngba tun tin lo school aro o gbe on de school ko lo tun fun 200 naira o bo ba ti ro ma ti e na o sa pon ni re o ni ko ma kefe ni o oni po ma pastor ni o ni bi baba re o kinu ko gba we ko yo sakawo iyan ba se daada si onu won o se daada ti pada ni o sheria kan o so pe bi iyan ba ti wa je keferi to wa nawo daada si o ko wa nawo aburuzi je kilo de ko ni se bi keferi ni keferi ni serio so baun aya ti mo mu wale kan ohun na le ri lori e bila yen ha ko Allahu anil lam yuqatilu ku fi dini ولم يخرجوكم من دياركم ان تبروهم وتقسطوا اليهم ان الله يحب المقسطين بي ابا دادا سي او سي دادا سي او سي بادانيو او سي دادا سي بادانيو او نيكو تورو بو جيكيفيري